Ẹ kú ọjọ́rọ̀ o. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín ni mo tún dé nírọ̀lẹ́ yìí o. Ọlábánjí Ọlágúnjú lórúkọ tèmi ń jẹ́. Mo tún dé gẹ́gẹ́ bí ìṣe mi, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó morírun ẹ̀, tí ò fẹ́ kí èdè Yorùbá àti àwọn àṣà Yorùbá kó parun. Mo tún wá, mo fẹ́ gbà wá níyànjú. Gẹ́gẹ́ bí ẹni tí ó fẹ́ràn láti máa sọ ohun tí mo bá rí, láti máa fi ìrírí ayé tèmi ń rí níbi gbogbo bí mo ṣe ń lọ káàkiri, láti máa mú wá fún ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀rẹ́, ẹ̀gbọ́n, ojúlùmọ̀ àtàlábàgbé mi tí ẹ nífẹ̀ẹ́ láti máa gbọ́ ètò mi. Wípé ká jọ máa fi ṣe àpérò, nítorí pé kí ni Yorùbá ẹ̀yin àgbà ẹ ní ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ ká pe àgbàlagbà ní wèrè. Ọgbọ́n ọdún ni wọ́n sì ní òmùgọ̀ ẹ̀mí ni o. Wọ́n ní ẹni ìjà ọba òun ló ń pe rẹ̀ lọ́kùnrin o. Ìdílé yìí tó jẹ́ pé èmi fẹ́ràn láti máa mú àwọn ìrírí tí n bá ní kí n máa mú wọn lò, kí n sì máa fi ṣe àkàjúwe fún àwọn tí ó bá wà ní sàkání mi láti máa fi gbé ọ̀rọ̀ lẹ́sẹ̀. Mo rí ohun kan lórí fọ́nrán lórí ẹ̀rọ ayélujára léyìí tí mo mọ̀ pé mo gbọ́ ni, mi ò rí. Àmọ́ ètò tí mo gbọ́ náà níbi tí mo ti gbọ́, ọ̀gbẹ́ni tó ń ṣe ètò náà mi ò ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ ètò ẹ̀. Mo sì mọ̀ pé ó jẹ́ kan nínú àwọn èèyàn tí wọ́n máa ń ṣe ìtọ́pinpin ọ̀rọ̀ ìròyìn kí wọ́n tó gbé sí afẹ́fẹ́. Ètò ẹ̀ jẹ́ ètò tí mo nífẹ̀ẹ́ sí púpọ̀ láti máa gbọ́, nítorí pé ìrírí ayé àti ẹ̀kọ́ ó kúnnú ẹ̀. Wọ́n ń pe ẹni náà ní ọmọ Ẹ̀dẹ́mà. Ọmọ Ẹ̀dẹ́mà ó máa ń ṣe ètò lórí Fresh FM 105.9. Ó máa ń ṣe ní ọjọ́ọjọ́ Wednesday. Ọjọ́ọjọ́ Wednesday ló máa ń ṣe fún àwa tá wà lókè òkun. Ó bọ́ sí bí aago 3:30 Eastern Time. Aago 3:30 ọ̀sán, torí mo rántí ètò náà máa ń bọ́ sí àkókò tí mo bá ń kúrò níbi iṣẹ́ tí mò ń bọ̀ nílé. Nítorí náà mo mọ̀ pé ó bọ́ sí àárín aago 3:30 sí 4 ló máa ń bẹ̀rẹ̀ ètò lórí 105.9 Fresh FM nìbàdàn. Ó ṣe ètò kan tí mo gbọ́, ó sì ṣe ni láàánú, ó yani lẹ́nu, nítorí pé ètò tó ṣe ní ọjọ́ tí mò ń sọ yìí, wọ́n mú ọ̀rọ̀ kan wá sí orí afẹ́fẹ́ ni. Ọ̀rọ̀ náà sì jẹ mọ́ ọ̀rọ̀ ilé ìjọsìn àwọn onígbàgbọ́ tá à ń pè ní Kristẹni. Ó dá lórí wòlíì kan. Wòlíì náà nítòótọ́ ìjọ ti Kérúbù and Séráfù ni wòlíì náà láwọn ń ṣe. Àmọ́ ohun kan tí mo mọ̀ tó dá mi lójú ni pé kò síbikíbi nínú ìwé mímọ́ Bíbélì tí mo ti gbọ́ wípé wọ́n ní kéèyàn máa gbé ẹbọ káàkiri àdúgbò, ká máa pa àwọn nǹkan kan pọ̀ mọ́ àwọn nǹkan kan tó fi ń mú bí ẹ̀jẹ̀ mọ́ àwọn nǹkan míì náà sínú igbá kéèyàn máa wá gbé sí oríta. Ẹ má sì mí gbọ́ o. Ó jọ wọ́n bíi pé à ń ṣe nǹkan ìbílẹ̀, bíi pé à ń ṣe oògùn. Nǹkan tí mo ń gbìyànjú àti sọ gangan ni pé ohun tí ẹni tí a pè ní wòlíì yìí tó ṣe, ó jọ wọ́n bíi pé ká níyàn ń ṣe bí iṣẹ́ oníṣègùn bíi babaláwo. Kò sóhunkóhun tó burú nínú kéèyàn ṣe oníṣègùn kó ṣe babaláwo tó bá jẹ́ ohun tó gbàgbọ́ nínú ẹ̀ ni. Kí àwọn tó sì nífẹ̀ẹ́ sí nǹkan tó ń ṣe kí wọ́n máa wá lọ láti lọ máa ṣe.
tí wọ́n bá ti pààyàn láti fi ṣe ohun tí wọ́n ń ṣe, èmi ò ní ohunkóhun burú ń bẹ̀ o, nítorí ohunkóhun tí oníkálukú wa bá ṣe, ìdájọ́ ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run ló mẹ́ni tó ń sin òun ní òtítọ́. Àmọ́ ohun tí èmi ń sọ ni pé tí ènìyàn bá jẹ́ wòlíì, jẹ́ ká mọ̀ ọ́ ní wòlíì tó gbé bíbélì dání, tó ń fìwé mímọ́ bíbélì tó fi ń jọ́sìn fọlọ́run. Tí èèyàn ò bá sì ṣe babaláwo, kọ́lé aláwo, jẹ́ ká mọ̀ pé babaláwo ni ọ́. Mọ́ kọ́ chọ́ọ̀chì, kọ́ wá fi chọ́ọ̀chì bojú, kọ́ wá máa ṣiṣẹ́ babaláwo nínú chọ́ọ̀chì, nítorí pé kí ni ẹ̀tàn jẹ lèyí já sí. Ẹ̀tàn jẹ nítorí pé ẹlòmíà wá sọ́dọ̀ ẹ̀ nítorí pé wọ́n rò pé bíbélì lòun lò, wípé Ọlọ́run sì ń gbàdúrà lọ́dọ̀ ẹ̀. Wọn ò nífẹ̀ẹ́ sí ká mú dúdú mọ́ funfun, wọn ò fẹ́ ṣe oògùn, torí ẹ̀ ni wọn ò ṣe lọ sọ́dọ̀ babaláwo, tí wọ́n ṣe nígbàgbọ́ pé káwọn wá sílé ìjọsìn, káwọn wá sọ́dọ̀ wòlíì Ọlọ́run. Ọ̀rọ̀ tí mò ń sọ kò dúró lórí wòlíì nìkan, ó kan àwọn àáfàá mùsùlùmí míì náà. Àmọ́ kí tó máa bá ọ̀rọ̀ lọ, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àáfàá tẹ́ jẹ́ àáfàá tòótọ́, àáfàá gidi, ẹ̀yin wòlíì tòótọ́ tẹ́ jẹ́ wòlíì gidi, torí àwọn tó jẹ́ olóòótọ́ àti gidi náà wọ́n wà. Àwọn onírọ́ ni ò jẹ́ ká dá gidi mọ̀. Bẹ́ẹ̀ ni, so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi òótọ́ ọnú tí ẹ fi ń ṣe ohun tí ẹ ń ṣe, tí ẹ jẹ́ ẹni tí Ọlọ́run pè ní tòótọ́, tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ Ọlọ́run ní tòótọ́. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Mo wá padà sórí ọ̀rọ̀ mi. Ọ̀gbẹ́ni tá à ń sọ yìí, ohun tó mú ariwo jáde ni pé ẹbọ tí wọ́n ló ń gbé àdúgbò ló máa ń gbé sí, àárín àdúgbò ní lóríta mẹ́ta, tó yẹ pé àwọn èèyàn tó bá ń rìn bọ̀ gan-an ẹlòmíì á lọ fojú kó ẹbọ. So ó wá débi pé àwọn aládùúgbò gangan náà wá pe ọ̀gbẹ́ni tó ń ṣe ètò yìí, náà wá fi ẹjọ́ sùn, náà wá ní kódà àwọn ka mọ́, àwọn rí pòun ló gbé síbẹ̀. Ìgbà táwọn sì rí àwọn fíjìláńtì àdúgbò, wọ́n wá padà lọ bá ọ̀gbẹ́ni yẹn pé ẹbọ tó gbé síbẹ̀ kó gbé kúrò, àwọn ò fẹ́ rí ń bẹ̀. Ìgbà tí ó lọ gbé ẹbọ, wọ́n nígbà tó gbé ẹbọ náà tán, kò fi wájú rìn mọ́, ẹ̀yìn ló fi rìn. Ẹ jọ̀ọ́, níbo la ti rí nínú Báíbù wípé wòlíì Ọlọ́run ó ń gbé ẹbọ? Ohun tó wá ṣe mí ní kàyéfì jù ni pé ìgbà tí ọ̀gá oníròyìn tó wá lọ bá wòlíì tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, wòlíì yóò lè nà tán, kò lè sọ̀rọ̀ lótìtọ́ àti lódodo bọ́rọ̀ ṣe jẹ́. Ó wá ń pé ọ̀rọ̀ sọ, ń fọ̀rọ̀ wérọ̀, ó fẹ́ parọ́, ó fẹ́ ṣẹ́ pé ọ̀rọ̀ náà ò rí bẹ́ẹ̀, léyìí tó já sí wípé òun náà mọ̀ pé ohun tóun ń ṣe ohun aburú ni, ohun tí ò dáa ni, nítorí pé ó ń parọ́. Ó pe rẹ̀ ní wòlíì Ọlọ́run, àmọ́ iṣẹ́ ìṣègùn, iṣẹ́ babaláwo ló ń ṣe. Ó kàn fi orúkọ Ọlọ́run àti ilé ìjọsìn tó kọ́ ó fi bojú. Ọ̀gá oníròyìn wá ń bi pé kó sọ pàtó bọ́rọ̀ bá ṣe jẹ́, wípé àwọn ò wá dá lẹ́jọ́, àwọn ò sì wá mú, àmọ́ nǹkan táwọn fẹ́ mọ̀ ni pé sọ̀rọ̀ rí bí àwọn aládùúgbò ṣe sọ. Ó ṣáà sì ń yí ọ̀rọ̀ yẹn, ó ń yí, tó bá yí sọ́tún á yí sósì, kò fẹ́ náà tán, kò fẹ́ jẹ́wọ́ pé òun gbé ẹbọ, ó lóun ò gbẹ́bọ. Ọ̀gbẹ́ni oníròyìn wá sọ fún pé ṣùgbọ́n wọ́n fi tóun létí pé ìgbà tí wọ́n yarí fún yín pé kẹ́ lọ gbé ẹbọ yín, kẹ́ gbé kúrò níbi tẹ́ ẹ gbé sí, pé wọ́n lè lọ gbé nígbà tẹ́ ẹ sì gbé, ẹ̀yìn lẹ fi rìn kúrò ńbẹ̀. Ó ní ta ló sọ bẹ́ẹ̀? Kán pe ẹni tó sọ bẹ́ẹ̀ wá, kán wá dúró níwájú nǹkan wọn sọ. Ẹ gbọ́, ta ló fẹ́ fi ọ̀bẹ tó sọnù jẹ́sú? Kódà kán má parọ́ mọ́, ta ló fẹ́ jáde wá dúró níwájú ẹ̀ nígbà tó ń lérí, tó ń halẹ̀, tó fẹ́ wá sọ wípé òun lòun sọ bẹ́ẹ̀? Ìgbà tó yá, ọ̀rẹ́ ẹ̀ kan náà tọ́nà jọ ń ṣe wòlíì, òun náà dé. Wọ́n wá bi ẹnìyẹn léèrè pé ṣé nǹkan tó ń sọ ń pa ọ̀rẹ́ ẹ̀ ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ọ̀rẹ́ ẹ̀ ló wá dáhùn pé lóòótọ́ ni ó gbé ẹbọ yẹn, tó bá gbé kí ló wá burú ń bẹ̀, pé ṣé ó níbi kankan tán kọ́ sí pé kó má ṣe nǹkan tó ṣe ni, wọ́n sì ní kó lọ gbé kúrò, ó sì lọ gbé kúrò, pé kí ni wọ́n tún ń fẹ́. Wọ́n wá bi ọ̀rẹ́ yẹn pé
wòlíì ni a pe ẹni yìí, a ṣe wá ń gbẹ́bọ lọ sóríta láàrin àdúgbò ó ṣe wá jẹ́. Ó ní kán lọ sínú bíbélì, ó ń pe ẹsẹ̀ bíbélì kan tí ò ṣe fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n wá ń bí pé ń bo ni ibi tó ń pè yẹn, ó ní kán lọ wò ó pé tán bá wá wọn ò rí, pé kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, pé àti pé nǹkan tó ṣe ó gbé torí èèyàn ni, pé ó fẹ́ fi túyàn lẹ̀ ni, pé aláboyún ló ṣiṣẹ́ yẹn fún, wípé iṣẹ́ aláboyún ni, pé òun gan òun máa ń ṣe irú ẹ̀, òun máa ń ṣe. Wòlíì ni wọ́n pe àwọn ẹni tá à ń sọ yìí o, wòlíì nínú ilé ìjọsìn Ọlọ́run, wípé òun gan náà máa ń ṣe irú ẹ̀, òun máa ń gbé. Wọ́n ní ẹ̀yin náà máa ń gbé irú ẹ̀, máa ń gbé sádùúgbò. Ó lóun òun gbé tóun sádùúgbò, òun máa ń gbé tóun lọ ẹ̀yìn odi ìlú ní inú igbó lòun máa ń gbé tóun lọ. Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu àwọn tó pera wọn ní wòlíì Ọlọ́run? Ó láwọn fi ṣe ìtúsílẹ̀ fún aláboyún ni pé kó lè rọmọ bí. Kò sóhunkóhun tó burú nínú pé wọ́n ń ṣe ìtúsílẹ̀ fún aláboyún kó lè rọmọ bí. Kò sì sẹ́ni tó ń sọ pé ohun tí wọ́n ń ṣe ò dáa. Àmọ́ ohun tá à ń sọ ni pé téèyàn ò bá kọ́ ilé ìṣègùn, ilé awo, kó sọ pé ilé awo lòun kọ́, káwọn tí ò bá lọ síbẹ̀ kán sì máa lọ síbẹ̀, kán lọ máa gba ìwòsàn wọn, kán máa gbà túsílẹ̀ wọn, tí ó dá lé orí nǹkan tí wọ́n gbàgbọ́ nínú ẹ̀. Téèyàn ò bá sì ṣe ilé ìjọsìn ilé Ọlọ́run, kó ṣe ilé ìjọsìn ilé Ọlọ́run, kó jẹ́ káwọn tó nígbàgbọ́ nínú ilé Ọlọ́run, yálà mùsùlùmí àbí onígbàgbọ́, kán máa wá síbẹ̀, kán wá ṣàdúrà, kán wá gba ìwòsàn. Àmọ́ kí ẹ̀tàn jẹ kó má wà nínú ọ̀rọ̀ yìí mọ́. Nítorí ibi à ń wá ìwòsàn, à ń wá ìtúsílẹ̀, à ń wá ìgbàlà kiri, ẹlòmíì ti bọ́ sínú ìgbèkùn, ẹlòmíì ti bọ́ sínú páńpẹ́ ayé tó yẹ pé òun fúnra rẹ̀ kò mọ̀. Nítorí wọn ò sọ fún. Ìgbàgbọ́ ẹ̀ ni pé ilé ìjọsìn lòun lọ, ọ̀dọ̀ wòlíì lòun lọ, òun ò mú kan mọ́ kan, òun ò ṣe dúdú, òun ò ṣe ohunkóhun tó jẹ mọ́ pé kán wá fi gba nǹkan míì lọ́wọ́ òun. Ṣùgbọ́n ohun tí wọn ò sọ fún ni pé ohun tó ń ṣe fún ọ̀nà míì ni wọ́n gbà ṣe, kì í ṣe ọ̀nà tó ń rò pé wọ́n gbà ṣe. Nígbẹ̀yìn nítorí pé kí ni, àwọn nǹkan míì wà tó yẹ pé á lẹ́yìn, ẹ̀yìn ẹ lè mọ̀ dá. Ẹ jẹ́ kí n fi wé ọ̀rọ̀. Ó dàbí ọ̀rọ̀ àwọn oníṣègùn òyìnbó ni. Ṣé ẹ rí àwọn oògùn òyìnbó tá à ń lò wọ̀nyí náà? Oògùn míì tí wọ́n á fún ẹlòmíì pé ẹ lọ lo oògùn yìí, yóò jẹ́ kí ikọ́ tí ẹ̀ ń wú yìí kó lọ. Àmọ́ tẹ bá ka àwọn nǹkan tí wọ́n kọ sí ibi oògùn yẹn dáadáa, wọ́n wá sọ fún yín pé ó ní side effect. Wípé àwọn nǹkan kan wà tí ó lè bá oògùn yín rìn o nígbà tó bá ń ṣiṣẹ́ fún yín o. Lóòótọ́ ikọ́ ni ẹ̀ ń wú tá fi fún yín lóògùn yìí o, pé kẹ́ ẹ má wúkọ́ mọ́. Ó ṣeé ṣe tó oògùn bá ṣiṣẹ́ fún yín o, ẹ lè rí i pé bóyá ojú ń sú o. Ara àwọn nǹkan tó bá oògùn yìí rìn ni o, tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ o. Tẹ bá ń lo oògùn yìí, ó ṣeé ṣe kẹ́ rí pé ẹ̀ ń sùn gan o ju ti tẹ́lẹ̀ lọ. Ara àwọn nǹkan tí ó bá oògùn yìí rìn ni, nítorí pé ara àwọn èròjà tí wọ́n fi ṣe ètò oògùn yẹn, nígbà tí wọ́n ń dánwò lára àwọn èèyàn tán ti kọ́kọ́ dánwò kó tó di pé wọ́n gbà wọ́n láàyè pé wọ́n lè máa ta oògùn yìí, ó ṣeé lò. Wọ́n ti rí i pé ọ̀nà tó ń gbà ṣiṣẹ́ àti ọ̀nà tó ń gbà lòdì sí ara ẹlòmíì ni wọ́n ṣe kọ àwọn àpèjúwe yẹn síbẹ̀, pé ìwọ tó bá wá kà á, tó bá wù ẹ́, tó mọ̀ pé ó fara mọ́ àwọn nǹkan tá a sọ pé ó ṣeé ṣe kó ṣẹlẹ̀, ó lè lò ó. Tó bá kà á, tó bá ní ìgbàgbọ́ pé èmi ò gba nǹkan tán ní yóò ṣẹlẹ̀ yìí o, rárá, èmi ò lè gbà kójú mi máa sú, rárá o, mi fẹ́ràn kí n mọ sùn púpọ̀, mi fẹ́ mọ sùn. Ó lè ní o lò, ó lè béèrè fún mi ìpè ṣé mi wà tí ó ṣiṣẹ́, tí ó gba àìsàn, tí ò ní mú àwọn nǹkan tí eléyìí mú dání. Ó ṣeé ṣe kí mi wà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìṣerí gẹ́lẹ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ a lọ sí ilé ìjọsìn, yálà láti lọ rí, àbí a lọ sí ọ̀dọ̀ ẹni tí a rò pé bóyá àáfàá Ọlọ́run ni, àbí tá a rò pé wòlíì Ọlọ́run ni. Ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn
nǹkan míì ló ń ṣe, kì í ṣe nǹkan tó sọ síta pé òun jẹ́ ló jẹ́. Nítorí gbẹ̀yìngbẹ̀yìn ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ náà dé ilé ọba nígbà tó ń ṣe ìwádìí lọ síwájú sẹ́yìn, tó fi di pé ìjòyè kan láàrin ìlú náà ó padà sọ̀rọ̀ pé àwọn ti lé ọlọ́gbẹ́ni yẹn pé kó kó ṣọ́ọ̀ṣì ẹ̀ kúrò nílùú àwọn, pé in fact wọ́n ní kí iṣẹ́ àkọ́kọ́ nì tí wọ́n lè wípé wọ́n ti kọ́kọ́ lé tẹ́lẹ̀, ó lọ, ìgbà tó pẹ́ díẹ̀ ló tún padà wá, wípé ṣùgbọ́n sìn wọ́n tún ti lé ní lílé tán wà lè pé àwọn ti lé pé kò tẹ̀ wá gbọ́dọ̀ padà wá sílùú àwọn mọ́, kó kó ṣọ́ọ̀ṣì ẹ̀, kó kó gbogbo páànù àti kinní tó fi kọ́ ṣọ́ọ̀ṣì ẹ̀ kó mọ́ lọ, àwọn ò fẹ́ rí nílùú mọ́. Kẹ́ fi mọ̀ pé ọ̀rọ̀ náà le, àwọn tó nílùú gan wọ́n ti ṣèwádìí, wọ́n ti mọ bọ́rọ̀ ṣe rìn, òun ni wọ́n ṣe lé ọlọ́gbẹ́ni pé kó kó gbogbo ẹrù ẹ̀ kó kúrò inú ìlú àwọn, wọ́n dájọ́ fún un. Èyí tó lóyìnbó ń pè ní ultimatum, wọ́n fún ní ultimatum pé títí gbà báyìí kó kó ẹrù ẹ̀ kó kúrò nílùú àwọn. Mo kàn fẹ́ pe àkíyèsí ẹ̀yin èèyàn wa sí àwọn nǹkan kan ni pé ká tó lọ síbikíbi àbí lọ sọ́dọ̀ ẹnikẹ́ni ike ẹ gbàdúrà fún mi, àbí ẹ ṣe gbá fún mi, ẹ ṣàwo fún mi, àbí ká tó máa gbé àwọn ọmọ wa lọ sọ́dọ̀ ẹnikẹ́ni pé kó máa gbọ́wọ́lé wọn lórí, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe, ẹ jẹ́ à ṣe mẹ̀dọ̀, ká mọ́ fúnra wa fa ohun tí ò dáa sínú ayé àwọn ọmọ. Ó tiẹ̀ sì ṣe é gbọ́ lọ́dọ̀ àgbàlagbà, ṣèbá àgbàlagbà tó bá fọwọ́ ara ẹ̀ fà á, ọwọ́ ara ẹ̀ ló fi fà á, á sì mọ ọ̀ràn nǹkan tó bá rí ń bẹ̀. Àmọ́ àwọn ọmọ tó yẹ pé tipátipá la fi mú wọn lọ síbẹ̀ ńkọ́, tó sì jẹ́ pé nǹkan tó lè jẹ́ pé tó bá di ọjọ́ iwájú ó lè di wàhálà fún àwọn ọmọ yìí. Àwa tá a mú wọn lọ gan, a lè má sí ńbẹ̀ mọ́ nígbà tọ́rọ̀ yóò bá di wàhálà o. Ẹ rántí pé àwọn kan wà, wọ́n ní wọ́n ń rí ògo sáwájú ológo. Ọlọ́run má jẹ́ àfọwọ́ ara wa gbé ọmọ wa lọ síwájú ẹni tó ti wẹjú, tí ó wàá rí pé ọmọ ológo lélẹ̀, tí ó wàá gbọ́wọ́lé lórí, tí ó wàá gbé ògo ayé ọmọ ọlọ́mọ, tí ó wàá gbà àbí tí ó yalò. Wọ́n láwọn kan ń yalò, àwọn kan ń gbà fẹ́lòmíì. Ọlọ́run ní jẹ́ arírú ẹ̀ o, àní ṣìrìn o, àní ṣìjẹ, àní ṣìmú, àní tẹ́lẹ̀ lójúmọ́lẹ̀ o, àsì ní rìn jọ́ tẹ́bí ń pọ̀nà. Àmọ́ àwa fúnra ara wa ẹ jẹ́ a ṣọ́ra ṣe, ẹ jẹ́ a ṣọ́ra ṣe, ẹ jẹ́ ayé sá káàkiri ká mọ wá iṣẹ́ ìyanu káàkiri. Iṣẹ́ ìyanu wà níbi tó wà, Ọlọ́run fi fún àwọn tó fi fún, àmọ́ kì í ṣe gbogbo èèyàn tó ń pariwo káàkiri, tó ń lu aago, tó ń pe àwọn èèyàn wípé ẹ mú owó wá, mo lè ṣe gbá, mo lè ṣàwo. Àwọn tí Ọlọ́run pè, tí Ọlọ́run fún ní àwọn nǹkan wọ̀nyí, wọ́n lu aago kiri, wọ́n pariwo kiri, wọ́n wà níbi tán wà. Wọ́n nílò láti lu aago pariwo kiri àbí gbéra wọn lọ síbikíbi. Wọ́n wà níbi tí wọ́n wà nítorí pé wọ́n wà, wọ́n sì ń ṣe nǹkan tọ́lọ́run rán wọn, wọ́n sì ṣe nítorí owó. Tẹ́ bá bùn wọn ní nǹkan wọn á gbà, bẹ́ẹ̀ sì ní náà tẹ́ bá dọ́dọ̀ wọn, wọ́n á ṣèrànlọ́wọ́ fún yín. Nítorí ẹ̀ wọ́n nílò láti mọ polówó kiri àbí polongo kiri. Àmọ́ táruwó bá ti ń pọ̀ jù, tí polówó bá ti ń pọ̀, ẹ fura, ẹ fura. Àti ń gbọ́ ń sìn pé ẹlòmíì lọ ń ṣe awọ́rò, wọ́n á kọ́lé ìjọsìn, wọ́n á ṣe awọ́rò síbẹ̀, kérò mọ́ wá, ilé ìjọsìn ti dọ̀nà jẹun. Èyí ò bójú mu. Mo ní kí n ká pe àkíyèsí ara wa sí ni, nítorí pé àwọn àgbà bọ̀ wọ́n ní ẹni tó bá ń wàwákùwà yóò rí ìrìkúrì. Ẹ má jà wàwákùwà ká mọ́ rí ìrìkúrì o. Mo sì tún fẹ́ gbà wá níyànjú, ó lè jẹ́ lọ́kọ láyà, ó lè jẹ́ ẹ̀gbọ́n àti àbúrò, ó lè jẹ́ bàbá pẹ̀lú ọmọ, ìyá pẹ̀lú ọmọ, ó lè jẹ́ láàrin ẹbí. Ẹ jọ̀ọ́
tẹ́nikẹ́ni bá ṣẹ̀yìn ẹ má fẹjọ́ ẹnikẹ́ni sùn ẹnikẹ́ni o. Ẹ máa rántí pé àwọn kan wà tí wọ́n ń pè ní gbọ́ràn mi agbọ̀ràn dùn ọ̀rọ̀ mọ́ ń dùn agbọ̀ràn dùn ju ọlọ́rọ̀ lọ. Ibi tọ́lọ́rọ̀ ò sì rán wọn ṣẹ́ dé wọ́n á jẹ jù bẹ́ẹ̀ lọ nígbà míì. Ohun tó wá burú bí ọ̀rọ̀ agbọ̀ràn dùn ni pé láì ṣe pé ìwọ fúnra ẹ̀ o bá gbé ẹjọ́ lọ síwájú ẹ̀ o bá sọ̀rọ̀ fún un kò lè ṣe nǹkan kan, kò lè bọ́ ọkọ̀ yà, kò lè bọ́ ṣe ohunkóhun. Àmọ́ tó bá ti fúnra ẹ gbẹ́jọ́ lọ síwájú ẹ̀ tó bá ti bi ọ́ pé kí lo fẹ́ ṣe tó wá ní bóyá wọ́n ti ẹ̀ ń ṣeré ti ẹni o tó wá ní kíkan tí ẹ rí ẹnìkan tó lè bá mi dá ṣẹ̀ríà fún ọ ti gbẹ́jọ́ lé wọn lọ́wọ́, ọ ti fọ̀rọ̀ lé wọn lọ́wọ́. Ohun tí wọ́n nílò nìyẹn o. Wọ́n nílò kó fẹnu ara ẹ sọ wípé mo fẹ́ kàn ṣe báyìí fún. Wọ́n á wá bọ jíṣẹ́ tó rán wọn, wọ́n á wá jẹ kọjá ibi tó rán wọn tó yẹ pé ìgbà tó bá yá gan ìwọ gan ọ lè mọ̀ ibi tọ́rọ̀ ti wá. Tó bá sì wá padà wá rẹ́yàn sí ọ nígbẹ́rẹ́ pàkọ́ tán sọ ibi tọ́rọ̀ ti wá fún ọ tó dọ́dọ̀ wọn, wọ́n lè sọ fún ọ páwọn kọ́, wọ́n lè láwọn kọ́, àwọn ò mọ nǹkan kan pa ẹ̀. Ẹ wá rántí ọ̀rọ̀ Yorùbá tó sọ pé tá bá tara lé ẹni lọ́pọ̀ a lè mọ́ ríra lọ́wọ́n mọ́ o, àti ẹ̀ ní ríra lọ́wọ́n mọ́ ni. Èyí tó ṣe pàtàkì bẹ́ẹ̀ ni pé ká mọ́ ti tara lé wa rárá. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nínú ẹbí, nínú ìdílé, ká sọ di sónú ẹ̀kú àmúmọ́ra. Ó sì dáa, ó láǹfààní ju pé ká gbé ara lé wa, ká fúnra wa gbé ilé ayé lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a mọ́ ṣọ́ra ṣe, ẹ jẹ́ a rọra mọ́ ṣe. Ilẹ̀ ń yọ̀, ilẹ̀ lójú. Àwọn Yorùbá ti sọ̀rọ̀ wọ́n ní àìrìn jìnnà láìra búkẹ́ ọ̀kẹ́rẹ́ o. Béèyàn bá rìn jìnnà wọ́n ní a ó rí ibi tí wọ́n ti ń fodó òbílẹ̀ jẹun o. Nínú gbogbo nǹkan, nínú gbogbo ọ̀rọ̀, ohunkóhun yòówù kó mọ ṣẹlẹ̀, ẹ rántí pé wọ́n ní ilé ẹni láti ń jèkúté onídòdó. Fún ẹ̀yin tí ẹ bá lọ́gbọ́n kó mọ yé yín o. Ẹni tí ò bá sì yé, ìwọ náà rówó gbé síwájú kó gbé sẹ́yìn. Ǹjẹ́ wọ́n ti rékúté onídòdó rí? O ti rékúté rí tó nídòdó? Mi ò gbọ́, ẹni kò sí. Kò sí. Tẹ́ bá ní kò sí, ó yẹ kó wo èèyàn ti wá yé yín pé ohun tí ò sí kí wá ló dé tí Yorùbá nílé ẹni láti ń jèkúté onídòdó. Èyí tó túmọ̀ sí pé Yorùbá ń sọ pé ó ṣeé ṣe kẹ́ pa èkúté kẹ́ rí pé èkúté náà nídòdó kẹ́ wá jẹ. Àmọ́ kò sékúté onídòdó, léyìí tó já sí pé tá bá rékúté onídòdó ó ti di nǹkan èèwọ̀. Nítorí kò sí ẹni tó rí rí, kò sì sẹ́ni tó jẹ́ rí. Àmọ́ tí wọ́n bá wá rékúté onídòdó tó fẹ́ jẹ, inú ilé rẹ ló ti pa, tó ti yan, tó ti sun, tó ti dín. Wọ́n bá sì fẹ́ fi ilé rẹ̀ gbogbo ọ̀nà tó bá wù tó fẹ́ gbà ṣe, inú ilé rẹ ló ti jẹ. Tó bá sì jẹ ọ̀ní sọ fẹ́nikẹ́ni wípé mo pe èkúté kan, èkúté náà nídòdó mo sún, mo fi ilé rẹ̀, àbí mo sọ di boneless, mo wá fi mu gàrí. Ọ̀pọ̀ ẹnu ẹ mọ́ ni, ọ̀ní sọ fẹ́nikẹ́ni. Bẹ́nikẹ́ni ò bá ti mọ̀, kò sẹ́ni tí ó kẹ̀sùn lé ọ lọ́rùn, kò sẹ́ni tí ó rojọ́ ẹ fáyé pọ̀ ṣe nǹkan èèwọ̀. Ọba ṣe, ọtí ṣe àṣegbé ni.
mo rọra sọ ní fẹ́rẹ́fẹ́ fún àwọn tí òwe Yorùbá ò bá yé, mo kàn sọ́gbà ọ̀nà ọbẹ̀ yẹn pé kẹ́ lè mọ bí irú nǹkan tí ọ̀rọ̀ tí mo sọ nísìnyí pé ilé ẹni la ti ń jèbúté onídodo, kẹ́ lè mọ irú ibi tí ó bá lọ àbí tó já sí. Ló já sí pé inú ara ẹni kó o mọ̀ mọ̀nú ẹnikẹ́ni. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí ọ àbí tó ṣẹlẹ̀ nínú ilé ẹ̀, mọ́ rojọ́ ara ẹ síta, mọ́ rojọ́ ara ẹ káyé. Ǹjẹ́ mo sọ tòní náà o, mi ò ní sísọ, mi ò sì ní tẹnugbó bí ọ̀wọ̀. Ǹjẹ́ mo wá gbà yín níyànjú pé gbogbo ẹni tó bá ti ń mu omi tó ń fẹ́ atẹ́gùn afẹ́fẹ́ tẹ́lẹ̀dùn àdá símú, kó mọ́ robiro mi o, kó mọ́ porí mi níbi. Nítorí pé kí ni? Mo bégún jà, mo dégún. Mo bóòṣà jà, mo dóòṣà. Mo bọ́lọ́run jà, Ọlọ́run dá mi. Èmi lẹni tọ́lọ́run dá tí mi ò ṣe é farawé. Títí tá ó tún fi pàdé, èmi ò ní kú o, ẹ̀yin ò ní kú. Mo ní kó rí fún mi gẹ́gẹ́ bí èrò mi sí yín. Ká tún pàdé láyọ̀ o, láṣẹ Èdùà. Ó dìgbà.